Problem always. Níbo lẹ ti jẹ́wọ́ tẹ̀ lókùn lọ́rùn? Ẹnìkan ló júwe bí fún wa. Ẹnìkan júwe àyìn fún yín. Ṣé arákùnrin tẹ́ gbé wá ẹ tí ìgbédé àyìn táwọn ìyá mi ti jó yé mi pé ń gbé bọ̀? Ẹ wá lọ sí yín ká gbọ́ mi dáadáa, ó ti taṣọ àgbà mọ́lẹ̀. Èsì yín mélòó? Èsì ìdílé mi gbọ́. Tí n bá gbé ká méwúrẹ́ wá, a jẹ́ pé bí ewúrẹ́ ní pa mí. Bẹ́ẹ̀ ni tí n bá sọ pé ká lọ rè má gùntàn wá, a jẹ́ pé mo fẹ́ tí mo fẹ́ máa sin àgùntàn. Sẹ́rin tó ṣe ìjábà fẹ́ kó kú, ìyàwó rẹ̀ gẹ́gẹ́ lẹ́ lọ rè bẹ́ẹ̀. Èmi lọ́wọ́ yín lẹ́nu. Èwo lọ́wọ́ ìyàwó. I want to thank you for everything you've done in my life. But I'm very few sọ fún ẹ pé I don't think we can continue this relationship again. Look, you understand nǹkan tó ń sọ. Continue. Dáhùn sí lẹ́jọ́, wá máa lọ. Mo sọ fún ẹ, mo ò sí ilé o tún wá mi wá. Ṣé mo lè wá? Just go. Ó máa tì mí dànù wá ni. Tó bá ṣe màá láìpọ̀ tí á yàgò kiri. Just go. Àwọn tó bá rí mínísì wọn máa bí aláìda ní mínísì. Wo tó bá wẹ̀ lọ tó bá yẹ máa lọ àìdó. Fúnkẹ́! Please just be going. I don't want you in my life. Baby, wait. Just calm down. We can sort this out. Babe, I continue, babe. Fumbi, leave my life. I don't want you. Wait, calm down. Ó ṣẹ̀ṣẹ̀ lọ́rùn kọ́ mọ́ mi lórí náà jẹ́ ìjọba bínú ọkọ mi jù náà. Aláìjọ máa lọ. Màá sẹ́yìn tó. Ó ti lẹ́tọ̀ ìyá ni ìjọba bínú. Oh, kó sábà bá mi just go. I don't want you in my life. Ṣèǹgbò láì ṣáàtò. Ó tún ti ń lè lọ. Ìwọ lánàá. Bọ̀bọ̀ Ìwọ lónìí. fọ̀rọ̀ lẹ̀. Fi kíní lẹ̀. Bó ṣe jẹ́wọ́ ni ní gbogbo ìgbà. Ṣùkúrọ̀ ò dáa. Fatima ò dáa. Báràkà ò dáa. Ṣákì ò dáa. Ìgèlè yóò dáa. Òyò ọ̀nà. Tòun náà ò dáa. Òyò. Èwo ni ó ṣe oúnjẹ jiná? Táì kọ̀ọ̀kan ló lè yẹ. Kò lè yé mi. Ṣé eléyìí kó sábà bá mi náà? Kó sábà bẹ̀. Arákùnrin ti jayé ń jẹkújẹ. Ẹ wá láti yín ká gbọ́ mi dáadáa. Owó àkàrà lẹ́lọ́ rè máa dápamọ́ torí bó ti wà àbàkú la sun ewúrẹ́. Kò sí ní tẹ́ ẹ lè ṣe sí i. Ẹ ti lẹ́mọ̀ ìyàwó rẹ̀ tẹ́ lọ rè bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ àti gbé. Bàbá rere. Àti gbé. God have mercy. Ẹni tó bá ti lè jayé ń jẹkújẹ, nítorí rẹ̀ bá ti rí kọ́ mọ́ faramọ́. Peace out.